Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Zagaza! Alápẹ̀tẹ̀ Zagaza Sulanto Anotel níbi tá a wà yìí orírun àwọn bàbá tó bí ọlọ́mọ orí àpẹẹrẹ àtètè níran àtètè gbé ní kò forí ìsà mo pé kò rí gbé ọkọ olówó orí gbé ọkọ òbímọ kó sówó kó sì tiẹ̀ jèrè ọmọ olómù la pẹ̀ràn ọmọ lọ́rọ̀ alágógóde àsìgbà lọ́nà tòmù ewu yan ó ti dómù odò ọ̀tún àṣẹ̀ṣẹ̀gùn yan ó ti dómù odò ọ̀tún bá ń tẹ́ ìwọ jọ̀tún méwu dèmi ewu yan gbà yìí ó jọ ọ̀tún lọ ni òmùmọ̀sí ọmọ àbọ̀rọ̀kọ̀ là òmùmọ̀sí ọmọ àbọ̀rọ̀kọ̀ lówó lọ́wọ́ ìrókò òmùmọ̀sí olóòní rogun mọ́ ìjì òmùmọ̀sí olóòní ríjà mọ́ ọmọ ewúrẹ́ gbógúdúgúdúgúdúgúdú tó sọnù lọ́mù nílẹ̀ kọ́ládé wọ́n ní kàn má fi lọ́ ọ bàbá tiẹ̀. àkìtàn tí o bá gbẹ́gbẹ́ ò lè kún ọ̀rẹ́ mi máa sọ pé ìwọ ò gbà wọ́ sí o ẹni máa gòkè nílé ayé arọ́rọ̀ sọ. aláta wẹ́wẹ́ tí ẹ wò yẹn kì í ṣe pé o. Bàbá olóye ọ̀rọ̀ ìjà tó fẹ́ láríwó ayọ̀ nínú lè sílẹ̀ lẹ́yìn ọmọ láríwó ayọ̀ nínú lè ọjà ńlá omi ọmọ ìdùnnú fújì ló lérò ní òyìn ọmọ tí wọ́n lábọ̀ tó má tún lérò ní òyìn ọmọ. àtàwẹ́wẹ́ tí ẹ wò yẹn kì í ṣe pé o. àtàwẹ́wẹ́ tí ẹ wò yẹn kì í ṣe pé. àtàwẹ́wẹ́ tí ẹ wò yẹn kì í ṣe pé. ọjọ́ tó bẹ̀rẹ̀ erin kíkọ́ ló lálùyọ́ owó dúrí lẹ́kọ̀ọ́ sí mò ń sin àjìná àbí tí Ìkòròdú oríwù ní kàdé tó wí tó ti sùúrù lérè ní stadium hotel ní ká sọ. kékeré kan síbẹ̀síbẹ̀ mọ̀ lálùyọ́ àti kékeré kan Súlẹ́mọ̀nà mọ̀ lálùyọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n gbọ́ káàkiri àgbáyé àìmọye olórin sọ́hún ló bà lọ́wọ́ òde kú o. àìmọye olórin sọ́hún ló bà lọ́wọ́ òde kú wọ́n wà láyé wọn ṣe mí nítorí pé ọ̀nà láti ẹ̀wọ̀n yẹn kò dẹ̀rù rárá àkìtàn tí o bá gbẹ̀mí kò lè kú. àtàwẹ́wẹ́ tí ẹ wò yẹn kì í ṣe pé ọjọ́ tó bẹ̀rẹ̀ orin kíkọ́ ló lálùyọ́ owó dúrí lẹ́kọ̀ọ́ sí mò ń sin àjìná àbí tí Ìkòròdú oríwù ní kàdé tún wí tó ti sùúrù lérè ní stadium hotel ní ká sọ. kékeré kan síbẹ̀síbẹ̀ mọ̀ lálùyọ́ àti kékeré kan Súlẹ́mọ̀nà mọ̀ lálùyọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n gbọ́ káàkiri àgbáyé àìmọye olórin sọ́hún ló bà lọ́wọ́ òde kú o. wọ́n wà láyé wọn ṣe mí nítorí pé ọ̀nà láti ẹ̀wọ̀n yẹn kò dẹ̀rù rárá àkìtàn tí o bá jẹ́ kí n ò lè kú. ọ̀rọ̀ mi má sàgbé ní ọjọ́ sí o ẹni mọ̀ gẹ́gẹ́ ní ọ̀rọ̀ sọ. ẹ̀yà paramọ́lẹ̀ ní mi Súlẹ́mọ̀nà mo kọ̀wọ́ sí o. ẹ̀ka ìjọ máa gbádùn ó dùn mọ́ ó pọ̀.
èmi jẹ́ pàtàkì olóyè mo kọ̀wọ́ sí ìgbà tí mo sùn kárí ẹ̀mí ni mo rí pé sùúrù àtọ́ndásẹ́nì mi gbọ́dọ̀ pé gan ti gbìyànjú tún sùúrù mi ló gbogbo jẹ́ ọ̀nà àlàgán rò pé lè fún mi wá ní ìrọ̀nù àbíkan tí o bá gbẹ̀dẹ̀ ìrò lè tán ọ̀rẹ́ mi má sọ pé ìwọ ò jáwọ́ sí o ẹni bá gòkè ilé ayé arọ́rọ̀ sọ òkè mi ò lè fira mi jìyà mi ò lè fira mi ṣiṣẹ́ wọ́n máa mọ ẹ̀yẹ́ padà wá ṣiṣẹ́ iṣẹ́ tó jẹ́ ní ọ̀tọ̀. mi ò lè fira mi jìyà mi ò lè fira mi ṣiṣẹ́. Ló máa mọ̀ ọ̀lẹ́ padà wá ṣiṣẹ́ iṣẹ́ tó jẹ́ ní ọ̀dọ̀. ọmọ ẹyin tó ní bẹ́ẹ̀ bá ṣàkíyèsí o ọmọ ọ̀lẹ́ta ní kó wá kan ṣe nígbà ìwé tọkọ tí o ṣe ìgbẹ̀yìn àdàkọ bàtà àdàkọ bàtà káwọn ẹgbẹ́ ẹni ìbàjẹ́ kó tí wá kan ṣe kò ní dìgbẹ̀yìn tó ṣiṣẹ́ mi. Torí tó lè jẹ́. ọmọ ẹyin tó ní bẹ́ẹ̀ bá ṣàkíyèsí o ọmọ ọ̀lẹ́ta ní kó wá kan ṣe. Nígbà ìwé tọkọ tí ó ṣe. Ìgbẹ̀yìn àdàkọ bàtà. Àdàkọ bàtà fáwọn ẹgbẹ́ ẹni. Ìbàjẹ́ kó tí wọ́n kàn ṣe. Orí nígbẹ̀yìn kó ṣiṣẹ́ mi lórí tó lè jẹ́. Òkè Akílọ̀ Súlé ìmọ̀nà ìdùnnú fújì wẹ́wẹ́. Bàbá olóyè ló ń kọrin. Èmi lè tú òsì ó, bàbá onílé jẹ́. Bàbá ni wá sí náà tún dé. Bàbá rí sí ìtàtù l'Amẹ́ríkà. Bàbá ìbúra ìbú. Bàbá ẹ̀ṣẹ̀kan. Bàbá ẹ̀ṣílẹ̀. Bàbá Bọ̀ǹkẹ́ máa sí dàgbékeré. Ẹgbà fún Sùlálẹ̀ o. Ẹgbà fún Sùlálẹ̀ o. Èmi la jẹnu olórí. Kúrikú sísan ìdùnnú fújì súlẹ̀rẹ̀. Ó yá gbélé yìí, ta ló ń bilẹ̀ mọ́ wọn ní gbòòrò? Èmi ni ìdùnnú ni wẹ́wẹ́ ni ó kílẹ̀ ní. Fọ́lì, ta ló ń bilẹ̀ mọ́ wọn ní gbòòrò? Èmi ni ìdùnnú ní wẹ́wẹ́ ni. Ó yá àǹtí kìíní yẹn náà ni àyà yìí náà ni. Ègbè gbọ̀ǹgbà àlébà máa fọwọ́ kan yàn. Sanfoli ẹjọ́ ìṣẹ́jú kékeré mo ní. So láàrin ìṣẹ́jú kékeré náà ẹjẹ́ sáré ṣe fàájì fún Poli. Poli ló lè ní, Zagasa ló lè ní, Àtàwọ̀ ló lè ní, Pasuma ló lè ní. Ọmọ ọ̀dọ̀ Zagasa láwa yìí. Ó yá kan dúró gbọ́, kan jó, kan dúró jó, kan gbọ́, kan kówó lé, kan mú lórí ìtàrí lé o. Àǹtí ó yá kan dúró jó, kan gbọ́, kan dúró gbọ́, kan jó, kan kówó lé, kan mú lórí ìtàrí lé o. Orin bá ti dùn, ìlú bá ti dùn, láwùjọ balẹ̀. Orin Súlé mọ̀nà ètò òsì o. Akílọ̀ tó kọ́ fújì tó ga yìí. Ìtàwó kò sí máa bọ̀ sàn bí ti tẹ̀ wá. Tókì tó nílẹ̀ tó yàtọ̀ gan. Lárúgbó tàjẹ́bẹ̀ mọ́dọ̀ wà pẹ́. Èyí wà lẹ́nu kò sí nǹkan. Ẹ̀sẹ̀ tó bá ti gbéra nìyẹn. Ọmọ ló máa jẹ́ ní àgbo tàwa. Ìkàlẹ̀ odi dandan kan mú so. Ọmọ ilé ń gbé kò jẹ́ pákáleke. Orin wa ni, ìlú wa ni, àṣà wa ni. Ìwájà máa ní ìgbádùn sáyọ̀. Bàbá yìí kan kékeré lónìí. Orin àdìyó ìdí bárakú. Wọ́n fi kakún pàdánù orin. Wọ́n fi kakún kọtí ikú sí. Orin tiwa, orin tiwa, orin tiwa, orin tiwa. Àtàwọn ẹ̀wọ̀n mi Súlé náà ń sọ. Akọ̀dọ̀ sẹ́wù, àtọ̀bọ̀ sí àná, ìjọmọ̀ ìbá sí ní ọmọ dání. Ẹbí mọ́lá bá sùn àmọ́. Ó yá Akílọ̀ Súlé mọ̀nà náà ń sọ. Ó bàbá rí sí kàdó náà ń sọ. Ìtàló ẹ̀ṣọ́ oyè kan báàmì ajégúnlẹ̀. Ó yá nígboro ẹgbẹ́ papọ̀ ọ̀rọ̀ ọ̀lẹ́ o kàyà sọ̀rọ̀ owó. Àmọ́ àròyé o káàmọ́ ẹjẹ́ ká sọ̀rọ̀ owó. Ìtàló ó yá tẹnumọ́ wọn kì í tán fẹ́lẹ́fẹ́lẹ́ o.
ọ̀kadà wọn kì í ta bẹ́lẹ̀. Kukutu mamu. mo lè dẹ́ mọ́ ẹbí tí ta lè bá sùn mọ́ mo lè dá ọmọ tọ̀tọ̀ lè bá sùn mọ́ mo lè dá. sára fáre o ìbámu ìsì. Èkó inú Èkó ọ̀gá wa ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ a ti wà tipẹ́tipẹ́ o àdìgún bá mú ìṣe o ṣáàbà yọdé kúnlé. máa gbọ́ mi búrò sámà ọ̀gá lókè bẹ́ẹ̀ bá jayé títí ẹ tọ́jú sáré àyọ̀gá ẹ má gbàgbé Àyìndé mú sí ìlú ayédáadé lọ́sọ̀dẹ̀ ẹ má gbọ́ mi o. àṣírí ẹni bá gbogbo Òṣogbo ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ kúnlé sáwọn àyọ̀dé kúnlé o kò ṣe ṣàkọsílẹ̀ ẹ jẹ́ sára fáyà dìbò ilẹ̀ ṣàkọsílẹ̀ ẹ jáde ìkúndékúndé ẹ sáríà àdìbò sára fani yébà Èkó wo ọmọ sábà onítọ̀ ń wo tí ó sọ pé tèmi báwo Èkó nú Èkó ó dùn lẹ́yìn o ibo sábà kò ní kò gbọdọ̀ la ó dùn lẹ́yìn o akẹtayé ṣe kò ní kò gbọdọ̀ la kó ká akẹtayé ṣe kó bá sọ fún wọn náà ẹni onílé ewé kò gbọdọ̀ bá náà ṣe gbogbo bàkírọ̀ ọ̀gá wa Èkó nú Èkó wo ẹni onílé alámọ̀ kò gbọdọ̀ bá náà ṣe gbọ́ tó bá bá náà ṣe àwọn ọmọ tí ó ṣẹlẹ̀ èmi ò dẹ̀ fẹ́ ká burú ṣẹlẹ̀ mo fẹ́ ká burú ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan ọmọ Nàìjíríà. ó ṣe confam tí ń jẹ́ wá sí ìwù gbogbo ajé gúnlẹ̀ ọmọ tó Àyìndé Musiliu yóò lu ọmọ látòye ọmọ tí Musiliu yìí tó ẹgbọ́n ayédáadé lọ sóde ẹ má bà mí o Musiliu Àyìndé ọmọ àti sáyà Musiliu ọ̀la márùwá ọ̀gá wa ọmọ ọlọ́jọ́ òbí ọ̀la máa wọlé balẹ̀ yàyà bá tàn ó gbọ́ ayédáadé lọ sóde ẹ má bà mí o kábíyèsí ọlọ́run ló ní kó ibà bá ń tọ́jú ṣògo tí a ń lò máa ṣe o ẹjọ́ bàdí ìbùn já bàyà ìdókòlè kókó ló sọ bẹ́ẹ̀ ó ní tóun bá jayé títí ó lẹ́ni tí màmá dárúkọ ní pé MC òkè Musiliu Akínsànyà Olúọmọ MC Musiliu Akínsànyà Olúọmọ Sakiru Osama Ajayi lábàbọ̀ Sakiru Osama ó kárí àìlàndà gbogbo Bàrídà ìjọba ti dé ọmọdé gúnlẹ̀ kónú Èkó Sakiru Osama yeyeyeye Sakiru Osama kò ṣẹgbọ́ Sakiru Osama ó ṣe Ibrahimo ọ̀gá wa nìyẹn Ibrahimo Osama Ibrahimo Osama Ibro Ibrahimo Osama ó ti pẹ́ àwa ti kú o láwọn olóyìn tó kọ ìsọyìn ìlú kókó olóyin tó ń kọ́ ìsọyìn ìlú mọ̀tìrọ̀ ọgbọ́ kò lè tiri àbí kò fẹ́ gbọ́ kóyó kò fẹ́ gbọ́ nígbà ìlú mọ̀tìrọ̀ yóò máa ṣe àbúrò mi ní lọ́wọ́ mọ̀tìrọ̀ ó yá. Ele gbọ́ ọjọ́ lálẹ́ Túndé mọ̀tìrọ̀ sọ́sọ́ kòkó sábìyà mọ́ gbà fún ó ti sọ pé lásìkò àyédáadé lásìkò àyédáadé sẹ́ àwọn tèmi ń jẹ mùlá o àwọn tèmi ń jẹ mùlá àwọn tèmi ń jẹ mùlá o àwọn tèmi ń jẹ mùlá àwọn tèmi lásìkò àyédáadé túndé àyédá lásìkò àyédáadé sẹ́ confam àwọn tèmi ń jẹ mùlá àwọn tèmi ń jẹ mùlá sẹ́ òyà máa gbọ́ mo ti ọmọdé kan tó ń ṣeré bí àgbàlagbà olùkọ́ ọmọdé àwọn òní sọ fẹ́ràn kankan
èmi lé Mr. Pasuma ṣe ọmọ kékeré òṣèjàgbádá òṣèjà alájú Koko Zaria àgbọ̀ gbà fún túndé ọmọ sánsán bíi mọ́nì ilẹ̀ ń wò yìí o ọmọ tọ̀gá ńlá ẹ̀rọ Túndé Martini ọmọ sọ́sọ́ wo ó sábà yí báyìí mú mọ́ gbà fún oṣàmù àdìgún Ṣàràfà mọ́dúpẹ́ alájú Koko Zaria àìjọ́tìrì ó yá jáwọn sí pé ó pọ̀ létí kò kí ń ṣe gbà tí gbogbo ó pọ̀ létí kò kí ń ṣe gbà tí ṣòtìrì ó pọ̀ létí kò kí ń ṣe gbà tí tó bá fẹ́ bá wa dòwò pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ tó bá fẹ́ bá ẹ̀ dòwò pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ yé ológo Túndé wọn ọmọ sọ́sọ́ kò ní bàjẹ́ lálẹ́ fẹ́ni tí ò bá mọ̀ mí ó kéde mi wá mọ́tínú ní jago mo ní kò gbà gidi wo ìṣẹ́kọ̀ọ́ fáwọn bàbá mi ní ìlàjẹ̀kùn lè bàjẹ́ tí ó. Ọlọ́run ló fún mi kọ́ o Ọlọ́run ló fún mi sọ. Àbí Ọlọ́run ló fún mi kọ́ Ọlọ́run ló fún mi kọ́. Ìjọba ti lé àròyé ní ṣúgà lẹ́nu mi o Ọlọ́run ló fún mi kọ́. Ọlọ́run ló fún mi sọ Ọlọ́run ló fún mi kọ́. Ọlọ́run ló fún mi sọ Ọlọ́run ló fún mi kọ́. Àròyé ní ṣúgà lẹ́nu mi Ọlọ́run ló fún mi kọ́. bó ti lé Olúwa ọkàn mi ìbá èmi lé Olúwa ọkàn mi ìbá. bó ti lé Olúwa bó ti lé Olúwa ọkàn mi ìbàlẹ̀ báwọn kan bá ṣe kàn mọ̀ wá báwọn kan bá ṣe kàn wá tẹ̀sí o báwọn kan bá ṣe kàn mọ̀ wá tẹ̀. Báwọn kan bá ṣe kàn àtẹ̀sí o. Báwọn kan bá ṣe kàn tó ń kẹ́mọ̀ o. Báwọn kan bá ṣe kàn àtẹ̀sí. Ẹ wá bá ti mi yí o. Ẹyin tó ní ẹ̀rọ bá ti mi yá. Gbogbo ìgbà tí wọ́n bá ṣe náwó. Ẹ wá bá ti mi. Ẹ wá bá ti mi. Ẹjọ́ rẹ̀ máa sọ pé wà o. Ẹ bá pẹ́ máa sọ pé wà o. Ojú ló gbọ́gbọ́. Ó dúró tán. Ó dúró tán. Ó yá dálẹ̀ ìrònà mo jábí òjẹ́ ọ̀rọ̀ ilé ayé rí gáàmbù ó rí gáàmbù kọ́lọ́ máa jẹ́ ọ̀dọ̀ ọ̀gọ́lọ́ òní ọ̀rẹ́. Àyíjà tata ṣe wó orí ẹ̀ ló bá ṣe. Tẹ́tẹ́rẹ́ lè fà á sí rìn ìdíwọ́ gan ọ̀run àwọn òpá ikọ́. Ó dàbẹ̀ ẹ máa ṣí. Dálẹ̀ ìrònà mo jábí òjẹ́ ọ̀rọ̀ ilé ayé rí gáàmbù. Ó rí gáàmù kọ́lọ́ máa jẹ́ òdòdó lórí. Ẹni jẹ́ tẹ́tẹ́ ṣe bórí. Tẹ́tẹ́rẹ́ lè fà á sí rìn ìdíwọ́ gan ọ̀run. Mo ti tọ́ pé ó ọmọ kò kì í ṣẹ̀ṣẹ̀ náà ń káró lọ́wọ́ dé. A ní kò kì í ṣẹ̀ṣẹ̀ sọ káró lọ́wọ́ dé. Jẹ́wọ́n káàtì kékeré gòkè. Náà ní kò kì í ṣẹ̀ṣẹ̀. Máa sí ooo. Ó pọ̀ káàtì kékeré gòkè. Olúwa ṣe kọ́ ni o. Ọlọ́pàá ènìyàn o. Máa sí ọ̀gá wa. Ṣé fíìmù lọ ṣe iná pè wá fún ogún lé lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́mọ sáàrin àgógó. Ẹgbọ́n ọṣẹ́ ti wọ part 1. Ṣọ́nbẹ̀ lórí YouTube yìí bẹ́ẹ̀. Ṣé ẹ ti rí lórí gbogbo social media? Koko Zaria free. Sagasa. Ọgọ́ Sagama. Òkè. Bàbá bẹ̀. Owó bàbá ṣọ́tọ̀. Ilẹ̀ bàbá Bísí. Bàbá ilé ayé ó ṣe ọ̀gán.
ó bàbá Isabella mọ̀ ọ́n ṣe. ó bàbá Isabella mọ̀ ọ́n ṣe. èèyàn bá a sí orí ìṣẹ̀lẹ̀ ọ̀gá kókókó. fíìmù lọ́sùn tó wọ́n ṣe lónìí àkọ́kọ́ ti jáde jímọ́ part 2 ìyẹn máa tó jáde jímọ́ lọ́bàṣọ wọ́n fẹ́ ká mọ̀ kó máa tó jáde náà ṣe ní ká ṣe lọ́ọ̀ṣì kẹ́fìrìbọ́dì yóò lè gbọ́ sétí kí gbogbo òpóró lé mi títì lọ́jọ́ ní kí bàṣọ wọ́n jáde kúnlé lágbàgàmì àlábí kó wá polówó lẹ́wọ̀ fòlì ìránṣẹ́ òun tó ń bá ní ẹ̀ wá ṣàlá bí ó bá sùn wá ibà wá sí ní ẹ ṣe òun tó ń bá ní àwa ṣàlá bí ó bá sùn wá ibà wá sí lámáṣe. Koko Zaria film part 2 látọwọ́ fólì bó ṣe wá ń ṣe fíìmù lọ́ọ̀ṣì yẹn Paso ló tún ṣe graduation fáwọn ọmọ tó ń kọ́ iṣẹ́ fíìmù lọ́wọ́ fólì àwọn ọmọ bíi 20 bíi 30 o náà tún ṣe graduation lóyún. àwọn ọmọ bíi 20 jíbọ́ o náà tún ṣe graduation lóyún o tó máa dá dúró láyé ara wọn Paso tí wọ́n sí lọ́ńdà ọ̀gá kankan mọ́ ọmọọṣẹ́ fólì ni wọ́n tẹ́lẹ̀ bá a sí láti ní wọ́n ti dọ̀ka sí ẹ̀fọ́ yìí lọ́wọ́ ọ̀gá ara wọn àwọn tẹ̀sí wọ́n dọ̀ka ẹ dákun ẹ ṣe tètè àlá bí ó bá a tún wọn tẹ̀sí wọ́n dọ̀ka ara yẹn ẹ dákun ẹ ṣe jẹ́jẹ́ ẹ máa mọ̀ ọ̀gá lọ́gà ẹ gbà pé fólì òun ló tún èyí gbogbo nǹkan tí ó bá lé wọn kó lè ṣe Paso ẹ fà yọ gáyẹn sílẹ̀ yẹn lọ bí ó bá àtúmọ̀ ibà wá sí yíwá ó dàbí ọmọ ilé kéwú èyí tó ṣe wòlíì mọ̀ fún ó dàbí ọmọ ilé kéwú èyí tó ṣe wòlíì mọ̀ fún àmì Ọlọ́run ó dàbí ọmọ lékéwé yìí tọ́ṣẹ́ wo ni mọ̀ fún o. ṣé torí pé àfà wọ́n rí bó ti lè ké gbogbo Kùránì wọ́n rí bó ti lè sọ́kì àlùkùránì wọ́n rí bó ti mọ Kùránì ó ti mọ túmọ̀ Kúnlé Lábàkàmì Àlàbí wọ́n fẹ́ yọ̀ǹda ẹ̀ wọ́n ní ẹ̀ṣẹ̀ wo ni mọ̀ fún Kúnlé Bàzúà Àlàbí ló bá ń kápá. ọ̀rẹ́ ṣètòrí wo ni mọ̀ iye Kúnlé Bàzúà láwọn ò ṣe ní sinmi ṣètòrí wo ni mọ̀ iye Kúnlé Bàzúà láwọn ò ṣe ní sinmi ṣètòrí wo ni mọ̀ iye Kúnlé Brighton Àlàbí láwọn ní sinmi. ó yẹ kó máa gbé àfáà tó ní o máa wá lọ jí bọ́ àfáà tó ní o máa wá lọ jí bọ́ lábàṣọ wá ó rí i pé díẹ̀díẹ̀ lọ́mọdé ń dàgbà bó bá dàgbà lénìí àtúndàgbà lọ́la Kúnlé Lábàkàmì Àlàbí bọ́ ṣe sọ lẹ́yìn mi bá a sí akẹ́gbẹ́ àjẹránṣẹ́ ni ó máa wá lọ àmọ́ ipò àfáà yẹn ipò ọ̀gá yẹn a máa bẹ́ńbẹ́ ohun tí bàbá fi ń jẹ kọ́ Lábàkàmì àti abẹ́ ewé náà sọ pé wà ìwọ máa wá bẹ́ ewé kiri wọ́n lọ́hún dàgbàlagbà fi ń jẹ kọ́ wọn lábẹ́ ewé ló wà máa wá bẹ́ ewé kiri ẹ̀yin ọmọọṣẹ́ tẹ̀sí graduation ẹ̀yin tó graduate fún lè ní ẹ̀yin graduates ajíwẹ́yà ẹ ṣe jẹ́jẹ́ tẹ́ ẹ bá rí fólì ẹ fa ìyọ̀ká yẹn sílẹ̀ ẹ Lábàkàmì àti ọlọ́pàá ẹ̀bùrọ̀ Brighton ibà wá sí ló bá tán
ọmọọṣẹ́ tó kọ́ṣẹ́ tí ò dúró gbàdúrà lọ́wọ́ ọ̀gá irú wọn ò kì í ríṣẹ́ yẹn ṣe Paso. bẹ́ẹ̀ bá rọ́mọọṣẹ́ tó kọ́ télọ̀ abitọ́gá ẹsẹ̀ bọ̀ ẹ̀ kò ṣàdúrà fún o pé kó gbéyàn lọ kó gbẹ́gùsí lọ kó gbéṣu lọ kó gbé gbogbo nǹkan lọ láàárọ̀ kó ṣàdúrà fún Paso òdùó gbàdúrà irú wa ò lè gbéṣẹ́ fúnru yín ẹ rí photographer jí bóyá o ṣe dúró ṣe graduation Paso. ẹ má jà lọ bẹ́ẹ̀ ọlọ́pẹ́ àbáka ọmọlé kéwù tí o dúró ṣe wòlímọ̀ òògùn lè Paso mi ò rò pé o lè fi kéwù yẹn jẹun ọmọlé kéwù làbàkà jíjíbá tí o dúró ṣe wòlímọ̀ bá sí o kò sú ọ̀rẹ́ sẹ́ bọ́ ìpè o lè fi kéwù yẹn jẹun làbàkà láéláé tó ládùúrà fà gangan ó ní ìhun tó ṣe òsè bọ́ ìlà kàtà torí àdúrà fà gangan Paso ó ní ìhun tó ṣe òsè bọ́ ìlà Paso torí àdúrà fà gangan ó lóhun tó máa ṣe nínú ilé ayé ẹ bá a ti òwe sára àgàtà ẹ bá ráwọ tá a ráwọ sí ní ọ Paso káká Paso kejì bọ́ra o táǹdọ̀ balẹ̀ fún o torí èmi kan torí ọ̀la ni àlùbáríkà la fi ń tọrọ bá wa sí lábáka la ṣe ń dọ̀bálẹ̀ fún a mọ̀ pé nínú èjì wọ́n senior nínú ipò wọ́n senior nínú owó ń bẹ Paso ibà sí ẹsẹ̀ gbà fọ́ká bó gba fọ́ká ẹ̀ lábáka Paso bóyá ló lè rọ̀nà lọ o lẹ́sẹ̀ máa ń rí wọn Paso láti máa ń káwọ́ sókè fọ́gá o láti máa ń dọ̀bálẹ̀ o fáwọn tó jó wa lọ àwọn tí o tó mi pàápàá ó máa ń káwọ́ sókè fún ọ ó ti mú mi lára Paso kò sẹ́ńtì mi ò lè lo ẹ fún jíbọ́ tóró tí mọ́ mi lára Paso Paso ṣẹlẹ̀ àkàtàkùn egun ṣé Paso ọjọ́ ẹ̀fọ́ alábí ọjọ́ ẹ̀nà ni o Paso Las Vegas Paso àríyá Paso Chicago orí òkè Mushi sẹ́mi ògbó ládùúgbò ibi tàbádé. wọ́n ló ti gba ọ̀pọ̀pọ̀ ẹjọ́ bá ẹ̀jọ́ lọ́pọ̀ ó ti gba ọ̀pọ̀pọ̀ tí wọ́n ti wọ́n bá lẹ̀ gbẹgbẹgbẹ ẹjọ́ ti gba ọ̀pọ̀pọ̀ nìyẹn. alẹ́ ti gba ọ̀pọ̀pọ̀ ẹjọ́ bá ẹ̀jọ́ gbẹgbẹ tó bá ti wọ́n bá lẹ̀ gbẹgbẹgbẹ ẹjọ́ ti gba ọ̀pọ̀pọ̀ nìyẹn. Wọ́n gbà lókàyè wọ́n gbà lókàyè wọ́n gbà Paso wọ́n gbà lókàyè ẹlẹ́sàn lórí dání pé Buhari ni o gbogbo lórí dání pé Paso ló ń kálá. ẹlẹ́sàn lórí táyì pé Buhari ni o gbogbo lórí táyì pé Paso ló kálá. a ní wíwọ ìlókò àlùjọ ilé àgbẹ̀dẹ ló. Ubo yé máa wúṣu lẹ́gbọ̀. a ní wíwọ ìlókò àlùjọ ilé àgbẹ̀dẹ ló sì. àwọn orí ti bọ̀ ènìyàn eré ti bọ̀ ènìyàn ọ̀dọ́ gbogbo ìpàdé. orí ti bẹ̀rẹ̀ ní ẹ̀ orí ti bẹ̀rẹ̀ ní ẹ̀ o dẹ̀bí bọ́lá ìbájọ́.
ti bẹ̀rẹ̀ ni ẹ eré ti bẹ̀rẹ̀ ni ẹ ẹbí wọlé ìwájú bá a ṣe kò tí ì yá o sáfólì ó yẹ iná kò tí ì yá o lẹ́fọ́lì ọlọ́pàá ẹ̀sà àgàtà ẹ ṣe gbogbo ẹ̀yin tí fólì ẹ̀yin tá a fi wé pè máa fẹ́ ṣe fíìmù lọ́sùn Koko Zaria ìyẹn ní àtúmọ̀ṣe graduation ìyẹn di méjì award night yìí bọ́ àwọ̀ ó wá di 3-1 Paso. ó wá di 3-1 ó di 3-1 lọ́gbẹ́ àwọn èèyàn bẹ ní kálẹ̀ o wọ́n ti ṣàdúrà fún Kúnlé Pasuma Alábí ká tó ṣeré àtúwárà hàn àfàwà àmì ọlọ́run ṣé nínú ilé ayé Paso ó ra mí ọlọ́run kì í bọ́ àwọ̀ ṣé níbi iṣẹ́ ó ra mí ọlọ́run yíyá ṣé nínú fámìlì ẹ ó ra mí ọlọ́run yíyá ṣé ní ibi tó ń jẹ́ sí ó ra mí ọlọ́run yíyá àwa máa rá mi ọlọ́run Paso a tún máa ń bá mi ọlọ́run sọ̀rọ̀ o a tún máa ń bá mi ọlọ́run sọ̀rọ̀ àwa máa rá mi ọlọ́run lójoojúmọ́ a tún máa ń bá mi ọlọ́run sọ̀rọ̀ o ṣe ìjà mi òwe rẹ̀ àwa máa rá mi ọlọ́run Paso a tún máa ń bá mi ọlọ́run sọ̀rọ̀ o àwa rá mi ọlọ́run Paso a tún máa ń bá mi ọlọ́run sọ̀rọ̀. àmì ọlọ́run ń bẹ láàmì ò Paso àmì ọlọ́run ń bẹ láàmì ò Paso ó tún wọ́n jẹ́ pàdé mi ò Kúnlé Pasuma Alábí tí tímọ́tímọ́ àmì ọlọ́run ń bẹ láàmì ò Kúnlé Pasuma ó tún wọ́n jẹ́ pàdé mi ò Kúnlé Pasuma Alábí pẹ́kípẹ́kí. àmì ọlọ́run jí bẹ́ẹ̀ every 4 weeks ní gbogbo yíálì Kúnlé lágbàgàmì Alábí ẹ̀rín láwọn 4 Sunday ní Paso láti 1st Sunday of February náà ti bẹ̀rẹ̀ wọ́n ṣẹlẹ̀ kejì bá àti àwọn èèyàn rà mí ọlọ́run wọ́n ṣe 3rd Sunday o àwọn èèyàn rà mí ọlọ́run èyí ní last day èmi ní last Sunday mi the 4th one Ajíbọ́lá Pasuma èrò yapa sálákù kọ Paso láti rà mí ọlọ́run Alábí Pasuma Alábí nínú ayé wọn. ó ń gbọ́ ọlọ́run sọ̀rọ̀ ó ń gbọ́ ó ń gbọ́ ṣé Jamiu ṣé Jamiu yóò mọ̀ lọ. àná wọn l'Amẹ́ríkà yìí bọ́ o ọkọ̀ ti sì ti sìn ìhà bàbá sì ti sìn òmòjì. bàbá sì ti sìn òmòjì ọkọ̀ sì ti sìn ìhà ṣé Jamiu ọ̀hún tó wá. Jamiu Jamiu ẹ má bínú pé mo pè yín lórúkọ ṣe Jamiu orúkọ náà fi ń bọ̀ baládé orúkọ la fi ń gbà wọn àfáà tiwa bá ń tọ́jú Alájí ṣe èrè fún ìyẹn lájẹ́ ìkúlẹ̀ Alájí ṣe èrè fún ìyẹn lájẹ́ ìkúlẹ̀. àmì ọlọ́run ó ń bọ́ ọlọ́run sọ̀rọ̀ ó ń bọ́.
wọ́n dẹ̀ lè dẹ́wọ́n wọ́n lè ṣàkọ́ èmi àkàrà o torí mo gbà fún Kúránì èmi àṣàkọ́ àwọn tí ó ta fún Kúránì wọn ò lè dẹ́wọ́n o. mo gbà fún Kúránì mo dẹ̀ lè dẹ́wọ́n àwọn tí ó gbà fún Kúránì wọn ò lè dẹ́wọ́n o. àwọn èèyàn wọn lé àwọn bíi Èkó Èkó nu Èkó Èkó nu Èkó àwọn Gani Omoso ẹ jẹ́ Gani ẹ̀yẹ aláàánú mi nìyẹn ẹ bá délé ẹ bá kí Gani ẹ̀yẹ jíbọ̀ o ẹni mo ti ń káwọ́ sókè fún mo tún á jọ̀sẹ̀ mọ́ lẹ́sìn ọmọ bàbá wọn ẹ̀ ọ́ ó ṣe iná máa hàn fún wa kì í ṣòwò ojú àgbo kì í ṣòwò ojú àgbo sẹ́ẹ̀bù ọ̀rìn lásán ó ṣe iná máa fún mi o ilẹ̀ Gani òun ẹ̀ ọ́ báńkì Gani ọmọ bàbá òun ẹ̀ yẹ kó bàbá ọláṣúlé ó yọ bá a ṣe òun ìṣẹ̀lẹ̀ kàtà ni ó máa kí. ìbúrò sábà yóò ṣe òun gan àwọn ẹlẹ́jà ti wọlé Àjíbọ́lá lábàárà yóò ṣe ìbúrò àpapọ̀ pàṣẹ àwọn alájà ìbúrò náà dẹ̀wà lọ́pẹ́ṣọ́ yóò tún dé ohun mi ò mọ̀ ṣe o ilẹ̀ tínú kẹ́mi ní Ìbàdàn Alájí Fọlárin ládìládì ẹṣẹ́ ládì Fọlárin ẹ̀rìn ló bá so ọ̀rẹ́ mi àfẹ́sọ̀ ọ̀tún ọ̀la ni ẹ̀ o ó bàbá bí bàtú mi ọ̀tún àfẹ́sẹ̀ èèyàn Àlàbí yóò strong ó dúró tán ọlọ́mọrún wà bú kálẹ̀ èèyàn Àlàbí bá a sọ wa ọmọ ọlọ́jọ́ bí ọ̀la òkun lè bọ̀ bàtọ̀ Àlàbí kú Àlàbí ọjọ́ yẹn máa rí ó bàtọ̀ gan tí wọ́n láti wọ́n ti rò bí ẹ̀ òkú. Àlàbí ọjọ́ ẹ̀ wà rẹ̀ Pasuma Jíbọ́lá tí wọ́n ti òpè kíní kò lè bá wọn jẹ́ nìyẹn wọn ó padà dàmọ́ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ wa ni o. Àlàbí ọjọ́ ẹ̀ wà rẹ̀ Àlàbí ọjọ́ ẹ̀ wà rẹ̀ bàbá wa sí bàbá baraka ilẹ̀ bá bàbá mẹ́fì lamẹ́ríkà bá a sí ọmọ wa ni gbogbo ìgbà ọpẹ́ ní tèmi Pasuma gbogbo ọ̀nà ọlọ́run tèmi fi dẹ́rùn. ìtàn ayé mi níbẹ̀rẹ̀ gọ́gọ́gọ́rò àti lè dìde ìwádìí ìṣòro ó lè jù èmi kan ò mọ̀ pé wọ́n padà di ọmọ dáńsà mo ti ẹ̀ tí kọ́kọ́ ra òpin mo ti bọ́ mo ti ẹ̀ tí kọ́kọ́ ra òpin mo ti jù mo ti rò pé wọ́n jẹ́ àkúni kó tó di kọ́ba mi tó forúkọ rẹ̀ ní òòrùn àṣẹ o lọ́lábàdé lórúkọ mi ìbá fọ́n káyọ̀ o. Àlàbí ọjọ́ ẹ̀ máa rè é. Àlàbí ọjọ́ ẹ̀ máa rè é bàbá wá sí bàbá bàbá. Olè bá wọn jẹ́ ní ọmọ òòbàdà àwọn tí wọ́n mọ̀ ọ́ sọ́yà bẹ́ẹ̀ ọmọ. Ẹ̀wọ̀n má dúró má jà kan ó sáré aṣáájú òjòkó. Má dúró má jà kan ó sáré aṣáájú láyé. ayé omi kòrò ẹ̀dá lè jáde wọn lá kórì ẹ̀ bá sùn má kórì náà pamọ́ káwọn ètò jàdùn akọ́jẹ́ kòrò kan náà òye a má ṣe bí èsì òmùgọ̀
tó kú sínú ìgò ọtí èèyàn mi máa ń ṣe bí èṣe òmùgọ̀ ó kú sínú ìgò ọtí kàkà kó tọ́ di ẹ̀ o kó wá fọlọ́ kò fọlọ́ ó dùn ó di wì ó kú sínú ìgò ọtí ṣé bí tẹ́ ẹni bá wa látúmú mi tó báyà o. báwo ló ṣe ṣe ní ẹ sí wọn á bí yẹ ṣé ìlò àbò àbòyẹ lọ́wọ́ àbòyẹ lọ́wọ́ ọmọ àwọn ọmọ bóòtù ní ti níṣẹ́ mi ẹ̀dá o lórí má fi rárí ọ̀rẹ́. báwo ló ṣe lò ṣe ní ẹ sí wọn bí yẹ ṣé ìlò àbòyẹ lọ́wọ́ ló bá wí ọkọ tún ní ti níṣẹ́ mi ẹ̀dá o lórí má fi rárí ọ̀rẹ́ gbogbo ló má ló mọ̀. ṣọ́gbà tí ó ra èlò kó tóbi. ṣọ́gbà tí ó ra èrò dáadáa tó tóbi. òyà ṣọ́gbà tí ó ra èrò dáadáa tó tóbi. ọmọ kan lórí mi níbi kan kúnlẹ̀ bá a súnmọ́. kó fi ọmọ ọdún mẹ́sàn-án lọ́wọ́ ká o tún sá ọmọ ni. ó dọ̀bálẹ̀ síwájú mi wọn ní máa ń dáàdì Pasuma wonder ẹ fún mi láàdúrà pé bó ṣe wù mí lọ́kàn mi ẹni kò ṣe bẹ́ẹ̀ pé tí n bá dàgbà o tí n bá lè léwé o tí n bá ti jáde tí n bá ti wá ń ṣiṣẹ́ kí n bá fẹ́ ṣe ìwádìí ìkúnlẹ̀ bá a ti wá. bá a sì ń wọ́n pé ìyẹn ilẹ̀ máa kọrin fún mi bá a sì ń wọ́n pé ìyẹn orí bá a sì ń wọ́n pé ìyẹn ilẹ̀ máa kọrin fún mi bá a sì ń wọ́n pé ìyẹn wọ́n á fa náà ò mọ́ kánà àlìyá àtẹ̀ká ńláńlá mọ́ ń bèrè fún iṣẹ́ ìjọba. ṣàkọsílẹ̀ gbogbo New Jersey Adékúnlé Motors gbogbo ẹni bá ń fẹ́rù rẹ̀ kò náwó kò sẹ́ni tí òun bó jèrè ní oníṣẹ́ ẹ̀kúnlé. ó yá Jídé legend ó ṣe Jídé legend gbogbo ẹni bá ń fẹ́rù rẹ̀ kò náwó àwọn tàbí scofim bó jèrè ní oníṣẹ́ ẹ̀mọ́jú. akẹ́kọ̀ọ́ ńlá làwọn ń bẹ̀rẹ̀ bọ̀ ọlọ́gbẹ́ kún lè bá a sórí ìbá àti jíbọ̀ láìkọ́ ọ̀ akóredé kevin special mú rí ẹ ọmọ mi àlá bíbá sùn àríyá ọ̀làpá náà ọmọ karùn-ún àlíyá ó ta lẹ́nu ẹni bá ń jẹ́ èdè ní iṣẹ́ ẹ̀kún lè bá sùn. wo gbogbo ọ̀rọ̀ táwọn bá dẹ̀ sọ ó bára sí aga. ohun tá a bá rẹ̀ jò bá ń ṣe àga o. ohun tá a bá rẹ̀ jò bá ń ṣe àga. ọ̀rọ̀ tá a bá rẹ̀ sọ wá sí àga o. àtọ́jú ẹ̀ mọ́lẹ̀ àwọn òrí kọ̀ọ̀kan. onísìsì low down you get small money leave am hold am you get sure fine go down. Use a boat, run am, you no get money, leave am, ọ̀rẹ́ UFC symbol, hey, japa. Japa, rọ́pẹ́, ọ̀dọ́ lọ́lọ́.
bó ṣe wà náà bó ṣe wà náà ló bá tó ó bó ṣe wà náà ní àlàáfíà ikú ìwọ̀n kúrọ̀ ẹ̀yìn ìrọ̀yìn ṣé mi ò wá ní ìtàtẹ̀ ní àwọn tèmi ní báwọn mo ti fẹ́ ṣe kí n wà lórí bẹ́ẹ̀dì bọ́ o kí n wà lórí sick bẹ́ẹ̀dì máa dídì o torí àwọn tèmi ń bá a sí náà bákàlà àgàtà wọn dúró tán pẹ̀lú Pasuma welcome on board. This is my mother music ọ̀rọ̀rùn lá. Màtọ́kùn wọn á sún láàbí èdè jẹ́ àjọjò Pasuma. Pasuma welcome on board. Welcome on board. This is my mother music ọ̀rọ̀rùn láti jó. Iṣẹ́ yẹn yé mi gan. Màtọ́kùn máa sún láàbí èdè jẹ́ àjọjò. Alábí Pasuma ló kí ẹ o. Ṣàkọsílẹ̀. Ìmọ̀lẹ́ ẹ̀fọ́jì worldwide ò Pasuma. Sule Saria. Ayọ̀ ọmọ mi látọ̀run jí wá. Nírènúrè mọ̀yàn wá sáyé. Ayọ̀ ọmọ mi látọ̀run bàbá báàkà. Bàbá Nẹ́fì l'Amẹ́ríkà jí bọ́lá. Kì í ṣe Nẹ́fì Tógò jí bọ́lá ò Pasuma. Tó ń tẹ́rí ní àlọ́. Hello Pasuma welcome on board. Kì í ṣe ti Ghana. This is my mother music ọ̀rọ̀rùn láti jó. Kì í ṣe ti South Africa. Màtọ́kùn máa sún láàbí èdè jẹ́ àjọjò. Pasuma wọn náà ní kí ẹ o. Grandpa very soon ìjìbọ̀ àmì àlàáfíà. Bàbá ìyàwó Ajíbọ́lá àwòsàn very very soon. Grandpa very soon ìjìbọ̀ àmì àlàáfíà. Ṣé kò tí ì tó ní Paso? Ó tẹ̀ tí o bá dì bá a ṣe Jíbọ́lá. Bá a sì ṣe kó tí ì tó Jíbọ́lá o. Bàbá ìyàwó very soon rè o Paso. Wọ́n ní o máa bẹ̀. Níta ti pẹ́ ti pẹ́. Ọ̀rọ̀ sókè. Tí gbogbo ìpòrò sẹ́ẹ̀bọ̀ ti pọ́. Paso rẹ̀ àgàtà inú. Ọmọ ìyá wa náà mi àlàgbérin. Ẹ ṣe ẹ̀yin tẹ́ torí tiwa aṣọ lọ́wọ́ fóònù. Ẹ ṣe àdúpẹ́. Ẹ̀yin tẹ́ torí Koko Zaria aṣọ o. Àdúpẹ́ o sẹ́ẹ̀bọ̀ ẹ̀. Ẹ̀yin tẹ́ jọ ní tíátà bá a sí. Tó jẹ́ pé ẹ wá fún fóònù ní support. Àdúpẹ́ kún lè bá a sí wọn bá a wá sí oṣù. Gbọ́ kí ni kókó ọkọ̀ kúdí Sagara bọ́lá kí ni kókó owó ni kókó kókó Zaria kókó ọlọ́mọ tó jẹ́ káwọn kókó. MC jẹ́ rí ẹ̀ náà ó já sọ pé ó máa ṣàánú mi o. Ọ̀gá àwọn ìdòwú sí rí ọmọ akin. Ọmọ akin sáyà gbogbo àwórí o. Ọmọ Jagaba Tinubu mi bá èkó. MC 2019 gbogbo èèyàn ló ti gbọ́ o. Àtúbẹ̀sà tí wọ́n ti bá wa fàṣẹ sí. Àwọn tá à ń lo SMC tá à tún bá bẹ̀rẹ̀ sí o. Amọ́ra wa àwọn tá à ń lo SMC o. Ìdídòwó tó lo SMC o. Táwọn bá língà ṣe bó lo SMC o. Ìlàfíàbí àbò lo SMC. Má dọ̀jì ojú wọ́n ti fọyàn fún ẹ lẹ́nu. Ìlàfí abẹ́ lo SMC o. Nọ́mbà wọn náà fọ́ mi nìyẹn Ajíbọ́lá kò síbi tí lè lọ làbákàbá àsílá. Látàrí jálàbí àpépele látijọ́ ń babọ̀ Ajíbọ́lá bá Pasuma pẹ̀lú slippers palm ibẹ̀ láti ń babọ̀ Ajíbọ́lá bro fàìtọ́ ilẹ̀ ìlànà mi ìyàbẹ̀.
ìlàfi àbó olóyà SMC o. ojúbà fẹ̀sí. olóyà ó ti pẹ́ gan ó lóyà dànù ìlàfi tó olóyà SMC o. ojúbà fẹ̀sí. àwòkó tó lóyà SMC o. ojúbà fẹ̀sí. tọ́yìnbù ó lóyà SMC o. ojúbà fẹ̀sí. ó lóyà SMC o. ojúbà fẹ̀sí. wálé tíṣà àbó olóyà SMC o. ojúbà fẹ̀sí. ó lóyà SMC o. ojúbà fẹ̀sí. ẹgbọ́n báwo la ṣe máa ṣe léyìí. báwo yan báwo sí àbọ̀ yìí jí bọ́ àwọ̀ tọ́mà ti ń bá àbọ̀ ti pẹ́. àwọn èèyàn náà sí àbọ̀ yìí jí bọ́ àwọ̀ wọ́n mọ̀ bí a ti bẹ̀rẹ̀ sẹ́ẹ̀bọ̀ ìpàṣọ. tá a bá ṣọwọ́ báyìí ó yé wọn bá so tá a bá rí wọn lọ́gọ̀ọ̀kan tá a bá ṣe báyìí wọ́n mọ̀ tá a mí bá a bá náà di orílẹ̀ àbákàbá àti ó ti yé wọn. Èkó polódà Èkó kúnlẹ̀ bá a sí wọn àní tá a bá mi rí lásán ó ti yé wọn. àgàgà àwọn tó ń bá a jí lóru tó ń gbàdúrà sọlọ ń faso. Fáṣọ àwọn òkè sùn yìí bọ́ àwọ̀ àwọn òkè sùn ó sẹ́bọ̀ ẹ̀ nígbà tá a bá ọ̀run jí bọ́ wá. àbí bàtà àwọn tí wàhálà bákàbà ń bẹ pẹ̀lú àkúnlé Pasuma tá à ń ṣe é jí mọ́ wù ọ́. ìgbà yẹn làwọn jí wọ́n bá a gbọ́ lọ. lílà fi mi ìyá pé èèyàn bí ó bá a sùn wọn. àpèsè tí iye ṣáwọn gbogbo ìgbà tí wọ́n bá jí láàrin bákàbà àti tó ń bá a bẹ lọ yẹn bóyá wà ń ṣe é jí mọ́ ò lọ. bóyá pẹ̀lú ní ìsáhùn Alábí ó bá a sùn wọn tó ń mú Sàkárù òògùn lè wá sí. ó láwọn tó yé ogun lè fa àsùnmọ́ ìbá wá sí ogun. bóyá kò gbòòrú yẹn tẹ̀yìn bá a pọ́ láwọn òun làbákà bá a sí. bóyá ń bẹ̀ pé láwọn ní ìsáhùn wo tán pé Sàkárù kúnlẹ̀ Pasuma ọ̀sẹ̀nu Alábí. ìlọ́lì láfi ní ìyáàbẹ̀ abẹ́sẹ̀sì kò ṣe èèyàn rere là fá mi èèyàn rere là fá mi ìlàfíàbẹ̀ èèyàn gidi là bá ń èèyàn rere là bá mi. àwọn náà ń kọ́mọ ní kéwú wọ́n ṣe ń kọ́mọ ní kéwú wọ́n ṣe ń jọ́mọ lọ́rọ́ tó. àwọn náà ń kọ́mọ ní kéwú wọ́n ṣe ń kọ́mọ ní kéwú tó wọ́n ṣe ń jọ́mọ lọ́rọ́ tó orí kọ́mọ ń wọlé pọ́n. èèyàn rere là bá mi gbọ́ bóyá kàn ṣe kọ́ńtà tó bá ṣe kọ́ńdú ìlàfi tó bá ti ṣe pọ́nkú tó bá. kí ló ṣe tó ṣe kọ́ńtà. gbogbo Sàkárù iná ẹni pàtó ó ṣe kọ́ńdú. tó bá ṣe pọ́nkú. kí ló ṣe tó ṣe kọ́ńtà. àwọn mú jírímù ó wá ṣe kọ́ńdú. wọ́n yapa sí mi. kí ló ṣe òun tó ṣe kọ́ńtà. àwọn mú jírímù. kí ló ṣe tó ṣe kọ́ńdú. ó wá ṣe kọ́ńtà. torí ọmọ gbogbo ra ẹ wá lọ fi kálámù pé. máa dúró rọgẹ máa ló sẹ́wọ̀n egungun nílé ọ̀ṣọ́ gbọ́dọ̀ dúró mo ní kálámù sọ̀rọ̀ mo lè gbọ́dọ̀ só èèyàn tó bá ti sọ lórí ẹ̀rọ sẹ́ o èmi náà ń kí ẹ o èmi náà ń kí ẹ o èmi náà ń kí ẹ o wọ́n pé. ó ṣe máa ń ẹ̀yà ó ṣe madam sajẹ onígbà
ìyá Paso ọ̀nà ó ṣe ilẹ̀ bá ń sàtú ilẹ̀ bá ń lókun èmi náà ń kí ẹ èmi náà ń kí ẹ ìyá yóò ṣàfihàn ọ̀nà àlébà o lè kọ́ lẹ́tà wa kò sí wẹ̀rẹ̀ o èmi náà ń kí ẹ ojú bá ń sàtú náà mo gbòòrò mìíràn èyí tó bá mi nù bá o aláàdé mi o ṣàkọsẹ̀ mi ò mọ̀ gbòòrò sí o èèyàn lábẹ́ ń sà ń gbòòrò sí èmi náà ń kí ẹ o èmi náà ń kí ẹ o má dúró máa ń sẹ o má dúró máa ń sẹ o èmi náà ń kí ẹ o Àlàbí òwe sọ o ọmọ ìyá wa náà ní bàkàtà oníbùjì o èmi láyé mi o èmi nìkan ìwọ ni máa bá lọ Ọlọ́run ẹlẹ́dàá mi kò sórí àmọ́ lórí ìyàwó ọba tó fi dídùn sọ mí yàn tako bá fi kíkan sọ mí inú dídùn làbá lórí ìṣètọ́rọ mi kò sí Àlàbí ọmọ ọkùnlé òkè ọgbà tí mo fẹ́ gùn yà lọ sí akẹ́wà ìjọ ọlọ́gbẹ́ sẹ́fọ̀ ìgbẹ́ Àlàbí òwe bẹ́ẹ̀ àkàtà lọ́wọ́ jọ́sítò náà ní jọ́sítò ọmọ jọ́sítò náà ní Paso jọ́sítò náà ní jọ́sítò ọmọ jọ́sítò náà ní Paso ìtọ́ bàbá gbẹ́ kànga ó lọ gbẹ́ kànga ó fowó jẹ́ Paso kàkà gbogbo fún yàwó ó kó fẹ́ mú yá tì kan torí bó ti dé pẹ̀lú. ẹ máa bá yí Paso bí owó bá wà ló gbà lọ ó fowó kànga ní kànga ó fowó kò tó ní kò tó Paso. ṣé mi ní kí n máa ṣé mi ní kí n máa lọ kí n máa lọ. Ṣèmi ní dìbà, ṣèmi ní dìbà ní ojúde lọ́tẹ̀, ṣèmi ní dìbà ní. Tó bá gbọ́ nu rédíò, tọ́yìn tọ́jú rìn tí mo dà fún ọ́ìsì, àbò tẹlifíṣàn, orí mi tí mo ń jó, àbò báwọn dánwò, àbò ọmọ òlu ẹ̀ ó darí bọ́tò mi, lára gbogbo bọ́ọ̀sì, ẹni náà wí mọ̀ ọ́ tún náà sì ní ibọ̀. Tùnẹ̀sí ọmọ mi bá ṣoṣo ní ìní, kò máa wà ní akọrin, tèmi ní ìní máa lọ. Gbogbo ìta ṣe fẹ́ mi, bẹ́ẹ̀ lè gbàgbé yìí o, ìta ṣe bẹ́ẹ̀ lè gbàgbé yà gbàgbé yìí. Ẹyẹ lọ́sàn láti bàtà láì ṣàjọṣọ. Àgọ́lá connection bá wá sí ọ̀sẹ̀. Ó yẹ káwọn èkú mú èmi mú sí. Number 2. Number 3. Sàmú number 4. Òmò number 5. Òun mẹ́kúrí kò wà ní àwọn ọkọ̀ sílẹ̀ rẹ̀. Ó yá kára lásà látú akọ́jú sùdà. Ṣùgbọ́n lórí orin tó yìí, olùgbọ́ mi wà yìí. Àtàsíkárì mi ò ní àgbà o. Àwọn ọ̀rọ̀ tààrà mi ò lórí. Sí àmàtà màrú máa tà. Ó jẹ́ ìwọ ló lóní. Kó má yẹ̀ láàjù. Ó dà jẹ́ ìwọ ló lọ́ra. Ó má ṣe fáwọn fọ́nkù. Àwọn sátì àwọn ni. Ṣé òun ló lọ jọ kòkòrò mọ́mọ́ Lájídé? Èrò tó lọ sí Sókótó. Èrò tó lọ sí Kàfáńjà. Dédé èrò tó lọ sílẹ̀ Kánú o. Ó yá jẹ́ èrò tó bá lọ sí ìlú Èkó. Ẹ máa kí wọ́n lè ya ìlú méjì.
ẹ tọ́jú ọjà ń lò ní tí ń jẹ́ ẹ̀ẹ́dẹ̀jì olú ayé bàdí ní tí ń jẹ́ ẹ̀ẹ́dẹ̀gùsọ èèyàn ti kú lé lórí ìtọ́jú ẹ̀wà so. ètò kára wo. ètò kára wo. ó ń bẹ̀rẹ̀ akẹ́ẹ̀dẹ̀. ìyá jẹjẹ lójú kò jẹ ìjókòó sẹ́ta nínú ìrìn. wọ́n pè 50 bá sí okúnlókún. 36 connection kẹ́ẹ̀bà tí ó ṣòfò. ẹ̀hún tí wọ́n rèé ló jẹun sí rí ìwò. èèyàn ti tún wọ́n rèé ló jẹ kàdóso. èèyàn ti bàbá ṣètò kókó sàríà o. èèyàn bíi pàtó ìtọ́jú òjò gan. àwọn ní bí wọ́n ní ìfẹ́ dé ìjẹ́ fúnlé èkú. bàbá jó ọkọ adébíkẹ́ o. ṣáàbí wọ́n rèé ló jẹ ṣẹ̀kẹ́mà o. èèyàn ti ìsì bẹ̀bẹ̀ lò. ẹ̀tọ́jú ní bàbọ́lá tó ń jẹ́ àmẹ́ni o. èmi adéjẹ̀kú àdọ́bà wọn jẹ́ kọ́kọ́rọ́. kiri yóbóyóbó ìlọrí lọ́sàkì kiri yóbóyóbó lóyìnbá lóyìnbó ìyá ní tìlọrí ní iye bọ́ọ̀sì ọkọ̀ òun ni. Ubo yẹ́wà yẹ́wà Ubo. àtọ́yè ẹlùlù tó dùn sí. àṣà ẹ sọ̀rọ̀ tó dùn. olólò. àjọ àyà ọmọ bí yẹ̀ fún àlórúkọ mi ti òun náà o. wọ́n sọ̀rọ̀ bí kọ́ máa máa ṣe fàájì o. ẹni oníṣẹ́ ìrọmọ máa lọ kòrókò. ṣẹ́gun ọ̀gá bí àwọn. bí iye ẹ̀sùn ẹ̀mẹ́ta súnmọ́. àṣírí gẹ́gẹ́ lórí wa ti yá. ara mi ní gẹ́gẹ́ adarí láyà o. ìjọ sọ fún sátì kúnlé bá sọ wọ́n. Sule Maria, èèyàn kan, ọlá passport. ẹjọ́ sọ́wọ́ aláṣẹ láàẹ̀. aláṣẹ ẹ̀rọ bàbá kò sá. ọba níwájú ọba lẹ́yìn ọba tó tún ọba tó sè ọba tàní òun yí wọ́n lábá tó kí ọba ti sálẹ̀ àtọ́lẹ̀ ìwé ẹ̀ńtẹ́rín àtàsọ́mọ̀ ń bí ẹ̀ńtáṣọ̀ èlòjó owó rí ọlọ́run ò ṣe bí pàṣẹ. èèyàn kan náà ń pè bẹ́ẹ̀ ládùúgbò tí wà kúnlé bá a sí wọn aláàbí lọ́mọlé. olùmọ̀kẹ́ lórí kéfẹ́ lórí yíwẹ̀ olùrafẹ́ orúkọ àwọn áńgẹ́lì mi mọ ògùn ọ̀rùn ní ọ̀dọ́ iná ń pè ẹ̀yìn lẹ́ni wọ́n ní káwọ́ dédé sí kú. ibi àtàwọn kò jíjẹ́ lọ ní Sakasa hotel orúkọ mẹ́rin tó bí áńgẹ́lì mi mọ ògùn ọ̀rùn bàbá ẹran ọ̀sẹ̀ ọ̀rọ̀ kalẹ̀ kọ́ńkọ́n dúró síbẹ̀ àtòrí stéèjì wa kúnlé bá a sí mọ́ aláàbẹ̀ kúnlé. God of yesterday, God of today, God of tomorrow ni ogunlé bá a sí mọ́ ọlọ́run gbogbo gbà. ọba tí ó kìlé ní kó tó mú ní àlá bí ó bá a sí mọ́ ìgbà wá sí láíláí. wọn kì í jọ lọ́hún pé bọ́lọ́hún bá ṣòro fún ẹ làbágàbà àti ìwọ má dúpẹ́ ó mọ̀ bó ṣe máa gbà padà lọ́wọ́ ẹ làbágàbà àti kò pẹ́. ọlọ́run ò ṣe bí èèyàn kan náà pé bẹ́ẹ̀ bá a sí ibi kọ́ nìyẹn bàṣọ mo ṣe lèrè dúpẹ́ bí ó wá ní kórè náà hàn padà o ṣe rò pé màá kà ní sátì ní Pasuma ọkùnrin ọlọ́run kan ò kọ̀wé sí ẹ̀bọ̀yà lábẹ́rin ẹ̀kọ́ ọwọ́ táwa yín tí Jésù kan bá padà wáyé àwọn ọmọ mi tó ń bẹ níta alábàgà wọn fi lọ tọ́nà bí wọ́n sẹ́fà ẹ̀ bá padà àwọn ọmọ mi wọn kó sí ìta Paso wọn pe súnmọ́ náà bí oògùn lè Paso
wọ́n ní ká dín jágùn búra máa ṣe bínú ẹjẹ́ à ń jẹ́ bẹ̀rù sẹ́ ègún ní aláwọ̀. àwọn adúpẹ́ ojú wọn ò rí rí kúrì ojú àwọn Jésù Kristi wọn ò rí nǹkan bẹ́ẹ̀ ojú ọ̀nà bí mú ọmọ kò ríra dáadáa ibà sí òye rẹ̀ kó tó lọ o ibà sí òye rẹ̀ àgàtàkùnrin bàbá káàbíyàn sí o. bẹ́ẹ̀ ni àmì lè rí lọ́wọ́ sáàtì ẹjọ́ ojú náà kọ́ ẹjọ́ ojúṣe o èmi tí a ti nígbàgbọ́ o kò tí jú náà kó tún tún ṣe ẹjọ́ àdúrà ni òtún bá gbà àkúnlẹ̀ láwọn máa ka òtún fi ṣe nígbàgbọ́ ọlọ́pàá so ẹ̀dàkùn ẹ̀wọ̀n ńlá ẹ̀ẹ̀kan ṣoṣo ẹ̀wọ̀n ńlá ojúṣe ẹ̀yìn kan ṣoṣo àná bí mú ọmọ sáà lọ́wọ́ sáà akẹ́yìndékọ̀ ẹ̀kan bàbá ẹ̀sẹ̀ ìdámá tí wọ́n ìbárúkà ẹ̀ ọ́ ọmọ tàbí náà tún yín lóore ọmọ abúlé láyé yín lóore ọ́ ọ̀rẹ́ tàbí bá kírísọ́ ọ̀dẹ́kẹ̀ èrè kan ṣoṣo ọkọ̀ tàdíjà kúkú àti ìjẹ́rì tó kọ́ ọmọ ya náà bí ìná òkun lè bá tó. ẹ̀yà ọmọ ní freedom tọpẹ́ ìgbà yìí pẹ̀lú dami dls àti bàbá ọjà àyànkẹ́mi ara wa ni pẹ̀lú lédi tó sin ọmọ ṣe àti òrèǹtè wọn pè é wọn ṣe. àti bámidélé àti esther ọ̀ṣẹ́ àtọ́lámídé mi rẹ́mi ìyẹn mọ̀ ṣe àti rúùtù.